lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday, ní ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú àti nǹkan oríire ló máa wọlé fún gbajúgbajà òṣèré tíátà alẹ́ wa ni ìyẹn Yomi Fabiyi, pẹ̀lú bó ṣe ṣí ilé tuntun, ilé àràmàǹdà, ilé àwòṣífìlà bó ṣe ṣí, tó sì jẹ́ wípé ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń kí ọkùnrin náà kú oríire. Kódà tó jẹ́ pé ọjọ́ kan náà ni ayẹyẹ ìṣílé wà, èyí tí àwọn gbajúgbajà olórin fújì ní Alhaji Sefiu Alao, Alhaji Suleiman Adekunle, ẹni tó pè yàn mọ̀ sí Màláíkà, tí wọn yóò ti forin dá àwọn àlejò lára yá. Kì í ṣe ìròyìn mọ́ pé ó ti tó bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí Yomi Fabiyi tó ti ń lọ káàkiri lórí ayẹyẹ ìṣílé tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni ayẹyẹ ìṣílé náà ló tún papọ̀ mọ́ ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tó bọ́ sí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù karùn-ún. Ṣùgbọ́n ní báyìí àwọn kan máa ń fi Yomi Fabiyi ṣe ẹ̀yẹ lásìkò táwọn èèyàn kú oríire. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìwé ìpè pàtàkì tó lọ fún ọ̀dọ́mọkùnrin tó máa ń ṣe bí obìnrin ni Idris Ọláwálé Òkúnẹ́yẹ, ẹni tó pè yẹn mọ̀ sí Bobrisky, tó wà ní ọgbà ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́ báyìí. Wọ́n ní ìwé ìpè pàtàkì tó lọ fún tó pè gẹ́gẹ́ bí àlejò pàtàkì síbi ayẹyẹ ìṣílé ẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ti já sí pàbó báyìí àti pé ojú ẹ̀ ti wálẹ̀. Ẹ rántí wípé lẹ́yìn tí gbogbo èèyàn kọ̀yìn sí Bobrisky lórí ìwà tó ń wù nípa ìbálòpọ̀ ọkùnrin sọ́kùnrin tó ní, níṣẹ́ ni Yomi Fabiyi ju ọ̀pọ̀ èèyàn lójú, tó gba ilé Bobrisky lọ kó tó lọ sẹ́wọ̀n, tó lọ fún un ní ìwé ìpè síbi ayẹyẹ ìṣílé àtọjọ́ ìbí ẹ̀, tó ní inú àwọn àlejò pàtàkì táwọn fẹ́ ṣàpọ́nlé lọ́jọ́ náà, kí Bobrisky wá jẹ́ ọ̀kan nínú ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ìfariwo táwọn èèyàn ń bú Yomi Fabiyi pa aláìníròònú ni, ṣùgbọ́n tọkùnrin náà kò dáhùn. Ní báyìí, ìwé ìpè àti wàhálà tí Yomi Fabiyi ṣe lọ sí ilé Bobrisky, gbogbo ẹ̀ ti já sásán o, nítorí pé lọ́jọ́ ayẹyẹ inú ọgbà ẹ̀wọ̀n ni Bobrisky wà tó ti ń ṣe ayé ẹ̀ lọ́wọ́ báyìí. Táwọn èèyàn sì ń fi Yomi ṣẹlẹ́yà pé gbogbo ká ló mọ̀ pé bí yóò ṣe rí nìyẹn ni, kò ní wulẹ̀ lọ́dọ̀ Bobrisky, nítorí òun náà mọ̀ pé nǹkan àbùkù òun ni kí wọ́n máa pe Bobrisky sí òde àríyá. Ṣùgbọ́n tó ní òkìkí àti owó tó fẹ́ gbà lọ́wọ́ ọmọkùnrin náà ìlò ti àwọn onítìátà lásìkò yìí tó fi ń tẹ̀lé kiri gọ́gọ́ bí ẹ̀dìyẹ gólóbà.